Àwọn ọ̀rọ̀ tó fi pípè jọ ara wọn ṣùgbọ́n tí ó ní ìtumọ̀ tó yàtọ̀. Odó, odó, re mí. Odó, èyí jẹ́ ohun èlò tí a fi máa ń gún iyán jẹ nílẹ̀ Yorùbá. Odò, odò, redò, odò, èyí ni omi tó máa ń ṣàn. Odó, odó, dòré, odó, èyí ni òǹkà tó jẹ́ wípé kò ní àmì kankan, odó náà ni. Ẹ ṣé púpọ̀ tí ẹ̀ ń wò wá. Ẹ ṣé púpọ̀ tí ẹ̀ ń wò wá. Ẹ ṣé púpọ̀ tí ẹ̀ ń wò wá.